Happy birthday to you, Akanni Akewi Agbaye. Long life and prosperity, more money into your account, more calendar to destroy. Happy birthday to you, my joy giver, my joy booster, love of my life. Akanni Temineko, Habibumi, Mo Otayelolu, Ejire Oba Omo. I wish you long life and prosperity. You know, life, Happy birthday to I want to name me. One is Mutmaino Uncle, while the other one is Daddy Somebody. Wishing you guys long life and prosperity in good health and wealth. Oh, cross Akanni ni say happy birthday to you, Akanni Akewi. Aridunu gbogbo obìnrin. Hey, I'm blushing, Akanni. 80th day, happy birthday to you, Akanni Akewi. Àgùntàn ṣolo. Ẹni tó níwà rẹ̀lẹ̀, ó níwà pẹ̀lẹ́. Kò yájú síyàn. Ṣáfọ̀ ni wàá kéré. Happy birthday to you, Akanni Akewi Agbaye. Long life and prosperity, more good life, more good health, more wealth. Ìgbà ọdún kan. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Happy birthday to you, Akanni Akewi Agbaye. Long life and prosperity, more years to witness on health, more money to your haza. We love you. Enjoy your day. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Sana Elu Ayakari in Arabic language. Sana Elu Ayakari. Sana Elu, Sana Elu, Sana Elu Ayakari. Happy birthday to you, long life and prosperity. Akanni Akewi Agbaye, èjìrè ará ìsokù wíníwíní lójú orogún, ìjùwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Ọkọ ìbádé èjìrè wọlé tọ̀ mí, ọ̀bẹ kìsìbẹ̀kẹ̀ṣẹ́, ọbẹ̀ wọlé alákìsà, ọ̀sán alákìsà donígbà aṣọ. Happy birthday to you, Bami Akewi Agbaye. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni nínú ọlá ńlá nínú àìkú baálé ọ̀rọ̀. More good life, so happy birthday. I love you. Happy birthday to you, Bami Akanni Akewi Agbaye. More good life. Máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé nínú owó, ọlá, àìkú baálé ọ̀rọ̀. Ìgbà ọdún báyìí is just 1 minute for you. We love you. I wish you nothing but a longevity and prosperous years ahead of you. Ìgbà ọdún kan ni o. Amen to all your public and silent prayers. May all be answered, inshallah, bi-qudratullah. Happy birthday to you, Akanni Akewi Agbaye. Long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Ẹni fi lè ṣàṣemọ́ o. Lágbára Ọlọ́run nínú owó, nínú ọlá, nínú àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀. Happy birthday to you, Akanni Akewi Agbaye. My own Zaddy, wish you long life and prosperity, more age with sufficient grace, more good life, more money to your bank accounts. May Almighty Allah perfect all that concerns you, success in all ramifications of life, excluding hardship. Lágbára Ọlọ́run ìbòye ọdún tó ń bọ̀, inú ọlá ńlá, inú àlàáfíà, àìkú baálé ọ̀rọ̀ láti máa ṣe o. Mọ́mì wà ní fojú sunkún yín lágbára Ọlọ́run. Mọ́mì dẹ̀ máa dúró jẹun ọmọ pẹ́pẹ́pẹ́, wọn ò dẹ̀ ní rò òkú yín lọ bá mọ́mì nílé ní agbára Ọlọ́run. Ó ti ṣe ọdún ìwà ṣàmọ́dún lórúkọ Jésù. O ò ní fi ikú lókìkí, gbogbo ẹ̀ abúyọ ìràwọ̀ ẹ̀ àtọ̀. Níwòyí ọdún tó ń bọ̀, ilé ara ẹ̀ ló ti máa ṣe. Ìyàwó gidi, ọmọ alálùbáríkà, òun lọ́lọ́run máa fi jogún fún iná lágbára Ọlọ́run. Ẹni fele ṣàṣemọ́ lágbára Ọlọ́run. More birthday to come, inshallah. Love you guys. Long life and prosperity. Àṣẹ ìṣàmọ́dún nínú owó, nínú ọlá, lálàáfíà, àìkú baálé ọ̀rọ̀. Eléyìí ò ní jẹ́ òpin oore. Akanni Akewi. Long life and prosperity, once again, more calendar to the show. And we go put in and you want to ìtẹ̀bádá wọn yín níbà máa yọrí sí rẹ̀. Níwòyí ọdún tó ń bọ̀, inú owó, àlàáfíà, ẹ̀mí gígùn, àìkú baálé ọ̀rọ̀, owó ọmọ. Bẹ́ẹ̀ ni, aya rere, Ọlọ́run máa bá wa pèsè fún yín o. Happy birthday to you once again, bro. I got you. I love you so much. Mwah.
ẹ ní fi eléyìí ṣàṣemọ òkè lẹ máa lọ o, ẹ ní di èrò ẹ̀yìn. I wish you the best, my one and only born baby, my one and only sweetheart, my one and only bobo. Nínú owó, nínú ọlá, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìdùnnú, nínú àlàáfíà ló ti máa bá yín. Inshallah. I love you.